Ole maruakie Miklie zazie male kazimbareda O kunwe Nígbà ó bá yá tí làákàyè yẹn bá gbé gbogbo tí ń wí ẹ padà mọ́. Ẹ wò mí wò gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti rí alágbẹ̀dẹ ọ̀run tàbẹ́ rí àwọn ẹmẹ̀ṣọ́ rẹ̀ ẹ máa fún wọn ní ọ̀wọ̀ ẹ ò gbọ́dọ̀ dojú kọ wọ́n o nítorí ayé ń bẹ lẹ́yìn rẹ̀ tẹ́ ẹ bá ti rí alágbẹ̀dẹ ọ̀run ẹ fún ní ọ̀wọ̀ ẹ fún kàkàrìrì tẹ́ ẹ bá lọ rèé ṣẹ̀ síbẹ̀ èmi náà ò sì padà lẹ́yìn. ẹ wò ó àdúrà yín ó gbà ọ̀rọ̀ yín ó dayọ̀ ọ̀rọ̀ yín ò ní dàrú Olódùmarè ó gbọ́ tiyín nínú ayé ògo yín ó bùyọ̀ àwọn arógo bògo jẹ́ wọn mà ní bògo yín jẹ́ ẹ ò ní kú ṣáájú ògo yín ò ní kú ṣáájú yín láìpẹ́ yẹ gba kọ́kọ́rọ́ ayọ̀ ire ọdún yìí ó jẹ́ tiyín o ikú kéwèkéwè ò ní kó yín nǹkan kí nǹkan ò ní ṣe yín ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣẹ bẹ́ẹ̀ torí ifá kan ló sọ̀rọ̀ kan. ògbó àtọ́ ó nípa ògbó ńlá pé fá ẹgbẹ́ torí ọlá kodù tẹ̀tẹ̀rẹ̀ gún abìdí gbòdògbòdò orúkọ tá a pòrìṣà lá àpò ẹ̀ má ti forí là pò orúkọ tá a pèsè ọ̀dàrà bómi bá balẹ̀ ó máa lápá. wọ́n rà kòrò wá fún mi lówó nígbà yìí ni. àkòrò èmi ra wọnú ọ̀gán lọ àkòrò. gbogbo ayé wọn rà kòrò wá fún mi lọ́lá nígbà yìí ni. àkòrò èmi ra wọnú ọ̀gán lọ àkòrò. wọ́n dáre jọ wá fún gbogbo yín nígbà yìí ni. àkòrò ìgbéra wọnú ọ̀gán lọ àkòrò. ẹ kárí ẹ kárí ẹ kárí. Yínà kò dé. Oríṣiríṣi ẹgbà kódà wọn ò níbọn. Yínà ló dé. Èmi ọmọ ẹ kúlẹ̀. Kí ló dé? Babolóye, ẹ tó ń béèrè lọ́wọ́ wa pé kí ló dé? Ẹ lẹ́gbọ́. Abẹ́ lẹ́ mọ̀ sí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú yìí. Àwùwá wà pa gbọ́. N kò jẹ́ pé bí ti ń ṣerú náà ní sọ́mà. A jẹ́ pé kà níyìn nù. Ó túmọ̀ sí pé ẹmọ gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Ẹ wá sọ̀rọ̀ ayé dáká. Ẹ kárí bọnú. Ẹ sọ nǹkan kan. Pẹ̀lú gbogbo rògbòdìyàn tí ń bẹ ńlẹ̀ yìí. Babolóye, sódì ìgbà tá a bá tó kú tán ni. Ẹ̀yin ọ̀dọ́ ẹ dákun ẹ ní sùúrù. Ẹ̀yin lógo wa ọ̀la. Ẹ̀yin lógo wa. Àwọn èso ògo yín. Tá a bá jógo yín ni ẹ ní máa wòlú bó ṣe rí kẹ́ ẹ má wá nǹkan ṣe sí. Àmọ́ bẹ́ẹ̀ kó bá débi. Dákun jàre mo kí ọ. Igbó ni wọ́n jáde nínú ilé tí ọ̀yọ́ kọ̀dá gbé e fún. Ọ̀dọ̀ rẹ̀ náà ni mo lọ. Ọ̀dọ̀ rẹ̀ lọ lọ. Kí ni mò ń bí ọ́ kí ló ń dá mi lọ? Jẹ́ pẹ́. Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Èló òkòkò ara ọmọ le. Bó ló ṣe rìnrìn rẹ látẹ̀kan? Ọ̀ ń sọ fún mi pé òun ló jẹ́. Dákun jàre ọkọ mi. Èmi mo jẹ́ pẹ́. Lórí ẹ̀ náà la fi jọ wá pé kí n lè wá bàbá mi. Níbi ìsọkọsọ méjì mo jẹ́ pẹ́. Orúkọ ọjọ́ ọmọ tó dáa sí mi ni. O sì jọ ọmọ tí mo nífẹ̀ẹ́ sí dáadáa. Irú rìn bẹ́ẹ̀ ọ̀dà. Mo ní adájọ́ mọ̀ sí, asọ̀rọ̀ mọ́yẹ̀, ìjọba sọnù ni wọ́n wà. Táyìn náà sì mọ gbogbo tí ń ṣẹlẹ̀ ní ìlú. Ẹ mọ̀ pé ìlú kan bóbó lásìkò yìí. Ní tí òrùn ga ajá ń gbé, ẹni tí ò rìnrìn ìyà gan-an ní lásìkò. ìràwọ̀ ńlá mọ̀lẹ́ yìí. Ó wá sí ìràwọ̀ yóò sọlẹ̀ sí o.
Mikiliye sasiye male kazimbareda. Èmi lẹ gbọ́. Ole maruakie. Èmi lẹ rí. Mikiliye sasiye male kazimbareda. Mo jẹ́ kó yé yín. Ole maruakie. Ọ̀rọ̀ mi lọ gbọ́ èrè ní ṣe bára àgbọ́n ni. Mikiliye sasiye male kazimbareda. Ọ̀tá tí wéré kọ́ gbóhùn ẹnu awo. Láti wéré báyìí ní kò tẹ̀lé aṣọ parada ní tìlú. Abiyama kan ò gbọ́dọ̀ gbẹ́kún ọmọ rẹ̀ kó má tàtí. Mikiliye sasiye male kazimbareda. Ole maruakie. Ìwọ ilẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ wálé. Mikiliye sasiye male kazimbareda. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ole maruakie. Olùmọ̀lọ́tún olùkàrà lósì. Mikiliye sasiye Ifá ò gbọ́dọ̀ male fi Ifá ò gbọ́dọ̀ kazimbareda. fi bí péré. Ifá ò gbọ́dọ̀ fọ̀rọ̀ sábẹ́ aránṣọ Ọ̀rúnmìlà. Ẹlẹ́rìí fún ò gbọ́dọ̀ bá wọn fi òwúlò pọ̀. Ifá rèé o. Mikiliye sasiye male kazimbareda. Ole maruakie. Kíni yìí náà? Mikiliye sasiye male kazimbareda. Adífá fún alágẹmọ tẹ́rẹ́ kan gẹ́tì fà wò Ole ìyàkọ́rùn. maruakie. Mikiliye sasiye male kazimbareda. Ole maruakie. Mikiliye sasiye male kazimbareda. Ole maruakie. Kábíyèsí. Mikiliye sasiye male kazimbareda. Ifá fọ́. Ole maruakie. Àdápẹ̀. Mikiliye sasiye male kazimbareda. Ole maruakie. Mikiliye sasiye male kazimbareda. Ole maruakie. Mikiliye sasiye male kazimbareda. Ole maruakie. Mikiliye sasiye male kazimbareda. Ọní ọ̀tá gbalẹ̀. Ole maruakie. Adífá fún Ọ̀rúnmìlà. Mikiliye Ifá bẹ láàrin sasiye àwọn male Ifá bẹ láàrin kazimbareda. àwọn aṣẹ́ni lórí. Ifá bẹ láàrin àwọn panipani. Ole maruakie. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà. Mikiliye sasiye male kazimbareda. Ọmọ ẹja ni wọ́n ń pa. Ole maruakie. Àrẹ̀gbálẹ̀ ọ̀nà gbá kẹ̀kẹ́ wọ́n jà. Mikiliye sasiye male kazimbareda. Ifá bẹ láàrin àwọn aṣẹ́ni lórí. Ole maruakie. Ọ̀rúnmìlà wá lóhun ó dọmọ ẹyẹ. Mikiliye sasiye male kazimbareda. Wọ́n nítorí àwọn afá kànàkànà Ole maruakie. ọ̀tá gbálẹ̀ àrìn Mikiliye sasiye male kazimbareda. Adífá fún Ọ̀rúnmìlà. Bàbá ń bẹ láàrin àwọn Ole bàbá ń bẹ láàrin àwọn maruakie. aṣẹ́ni lórí. Ifá ń bẹ láàrin àwọn Mikiliye sasiye male kazimbareda. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà. Wọ́n ní ọmọ Ole maruakie. ọmọ ẹranko ni wọ́n ń pa. Mikiliye sasiye male kazimbareda. Àrẹ̀gbálẹ̀ ọ̀nà gbá kẹ̀kẹ́ wọ́n jà. Adífá fún Ole Ọ̀rúnmìlà. Ifá ń bẹ láàrin àwọn maruakie. ọ̀tá. Ifá ń bẹ láàrin àwọn aṣẹ́ni Mikiliye lórí. sasiye Ẹ̀rí Ifá ń bẹ male láàrin àwọn kazimbareda. panipani. Ọ̀rúnmìlà wá lóhun ó di kí. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà. Ole Wọ́n ní kọ́ ọ̀búra kọ́ maruakie. ọ̀dùnkè. Wọ́n
wọ́n nítorí orí èyí fọ́kín. Mikiliye saziye male kazimbarira. Ifá ní mo forí balẹ̀ Maruakie. forí balẹ̀ mo dìde. Mikiliye saziye male kazimbarira. Mo forí balẹ̀ mo dìde. Maruakie. Mikiliye saziye male kazimbarira. Maruakie. Mikiliye saziye male kazimbarira. Maruakie. ìyá ọmọ náà ká ẹ. Mikiliye saziye male kazimbarira. Ẹ̀yin kúmọ̀yé ètùtù láṣẹ o. Maruakie. Ẹ̀rí ńgbà tí Olódùmarè dálé ayé. Mikiliye saziye male Ilé ayé ṣe pẹ̀lú kazimbarira. ètùtù náà ni ètùtù la bá nígbà tá a dáyé. Bàbá wa dédé létí òkè ètùtù náà là á nà sí. Mikiliye saziye male kazimbarira. Ẹ gbọ́ ẹ̀yin sì lẹ́gbẹ̀ẹ́. Maruakie. Awo ẹ̀. Mikiliye saziye male kazimbarira. àwọn olóyè gòsì ìgbà kankan túra lẹ̀ ó sì wá jẹ́ pé kábíyèsí náà lọ́dọ̀. kódà kò sẹ́ni tán ni ó gbẹ́bọ nínú gbogbo àwọn obìnrin ìlú tí ò ṣetán láti gbẹ́bọ. Mikiliye saziye male kazimbarira. ẹ má wulẹ̀ jẹ́ àgbà ọ̀hún bí ẹ ń gba bọ́ọ̀tì. Maruakie. Mikiliye saziye male kazimbarira. mo ṣetán láti kú. Maruakie. Ẹ̀rí iṣẹ́ tó wà Mikiliye saziye male kazimbarira. ẹnìkan ìdíran mẹ́ni. Bẹ́ẹ̀ ni ẹ̀rí nígbà tá a bá pèrè ètùtù tán. Mikiliye saziye male Wọ́n kazimbarira. pèsè kẹ́nẹ́ kan. Maruakie. Lákòókò tẹ́ ẹ bá mọ̀ wípé. Mikiliye saziye male Ẹ̀rí abẹ́rẹ́ kazimbarira. tẹ́ ẹ bá fi sí. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sùn. Maruakie. Olódùmarè ó fi àwọn nǹkan kan. Mikiliye saziye male kazimbarira. Ó gangan ni ọ̀nà àbáyọ. Maruakie. Dúdú ni o. Mikiliye saziye male kazimbarira. Ẹnìkan ò mọ̀. Funfun ni o. Maruakie. Ẹ wà á rí ẹ tó wà. Mikiliye saziye male kazimbarira. Àmọ́ ìdúró rẹ̀ lọ. Kábíyèsí. Maruakie. Wọ́n bá láwọn ò gbà. Mikiliye saziye male kazimbarira. wọ́n yẹ ní ìrọ̀rùn ìlú kí n lè rábọ̀ rẹ jẹ́ ọ̀rọ̀ tó ń ṣáájú ṣe kára kò gbogbo Maruakie. àbí ẹ̀yin olóyè. Mikiliye saziye male kazimbarira. Ó ti jẹ́ pé Maruakie. Mikiliye saziye male kazimbarira. Maruakie. Mikiliye saziye male kazimbarira. Maruakie. Mikiliye saziye male kazimbarira. Ikú ṣeré ọmọdé. Aṣímọ́kótó ọmọ èṣù ọ̀dàrà. Mo rìn títí mo rìn dórí ìta kẹ́rẹ́. A kì í bá ọmọ akí wíjọ́. A kì í fi okùn wọ́gbìn wọjà.
Ikú ṣarí ọmọdé. Ikú ṣarí ọmọdé. èyí tí mo mú rèé. Ifásẹwà ọmọ ọba àdìsá ẹnu wo la fi sọ fún. kábíyèsí ọ̀rọ̀ ńlá mi mọ̀ túre nígbà ní àjẹkúrò ọ̀rọ̀ kó tán tá a tún fẹ́ mọ gbọ́wọ́ rẹ̀ sáwo. kábíyèsí ṣé bí fúnra ọba àdìsá fúnra ara rẹ̀ lónìí tó bá fẹ́ gbà ṣáà fún á ti láà fún. ṣé bí inú ìyẹn wà ní. kábíyèsí láà fún. àgò láàfin o àgò láàfin o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o mo múrù mọ iyọ̀ ní mo múrù mọ iyọ̀ ògbó àtọ́ mo kí gbogbo ẹyẹ mọ̀yè ìlú ò ní bàjẹ́ ẹ ṣeun ẹ rí kábíyèsí wọn ní àsọtì ọ̀rọ̀ níjọmọ mi gbẹ́nà ògbó àtọ́ bàbá lórí àsọtì ọ̀rọ̀ wa náà mo wá sí. o ṣeun awòrere tí wàá ń jẹ fẹ́ yẹ bó o ti wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lórí mo sùn o mo sì lálà àmọ́ n tí mo rí ó sọ sí mi lẹ́nu ó buyọ̀ sí o nǹkan kí ẹsẹ̀ rà gbé. kábíyèsí ọ̀rọ̀ a máa tóbi títí káfọ̀ bẹ bùbí ẹbẹ́nu náà láì sọ ogun òsì lélẹ́lẹ́ kó lè kọjá kú. láàlú ni mo rí o. láàlú. bẹ́ẹ̀ ni. òfìrí òkò káì. kábíyèsí èmi wá ló lóun ó gbà. níbi tí ọ̀rọ̀ wa kì í sínú ó ní ogun lòún fẹ́ ó dé tá a bá tó bẹ̀ ká dojú ogun kan. ogun ẹ̀wẹ̀ ogun. bẹ́ẹ̀ni. ngbò jẹ́ pé ogun ló béèrè fún ẹgbọ́n náà èyí ti rí tá a bá jagun ọ̀hún a lè bá jagun tá a sì ṣẹ́gun. bó láti wá rìn. ẹ wo kábíyèsí bá a ṣe rìn níbẹ̀. Orísun bọ́lá òkú màjàmájà nílé onísàbẹ̀ ọ̀pára. kábíyèsí ẹ ṣe jẹ́ aránṣẹ́ sí alágbẹ̀dẹ ọ̀run. ẹ wo. ó lè máa wá kíyè. Mikiliye sasiye male kazimbareda. Ikú pani jẹ́jẹ́. Alátìmọ̀ ńlá lẹ́nu ó lè máa wá kíyè. ọjà ó lé púpọ̀. Mo sì lè wà lọ́gùn ni. Mikiliye sasiye male kazimbareda. ọ̀tọ̀ rí mo ti rí. ó lè máa wá kíyè. ó tó mọ̀ mo ti mọ̀. Mikiliye sasiye male kazimbareda. wo wọn ti ṣetán láti dojú ogun kọ. ìrìnà ilé àwọn sùn alẹ́kùnrin gbá gbogbo ọyọ òní bá fọ àwọn odò gbogbo wọn fẹsẹ̀ kọ. alágbẹ̀dẹ ọ̀run ló wá fẹ́ fojú rẹ̀. ní tiẹ̀ ti jẹ́ rí.